owurọ lọjọ ere ni won fi nse nile ibomi ise la fi nse nile yoruba tinko tinko tikoriko tinko egbon mi a ma ti sise ile laaro yi ise logun ise mura sise re ore mi ise la fi deni giga me ko ba reni fehin ti bi o le la ori me ko ba reni gbekele atera mose ilu lo baba reni lesin lekan to ba gbojule won o teto ni mo so fun apa lara igupa ni eko bayi ba fe oloni bo ba lowo lowo wa ti fe olola aya aya o ti ten ten ko deni tin rabo ko di bo se ji mu si o ya n be fun mo ti ogun ekun be fun mo tun sa ki ma fowuro sere ore mi mura sise ojo lo oro le ti gbon o lenu awon mo igba lo nigba nlo nile aye mo duro mo rose aye o duro de ni kankan bolukuluku ba se lo ni re ni o so bi ola re o se ri iyato to wa laarin olowo ati talika bi won se lo igba ti akoko won ni lu akoko re daada ko fi sise.